Ẹ káàsán o, gbogbo ẹ̀yin aráalé, a kú ojúmọ́, a kú ọjọ́ ìsinmi. Èní ni ọjọ́ ìsinmi ọjọ́ kẹrin oṣù kínní ọdún 2026. A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún àánú tí a rí gbà láti wà láyé, láti wà láàyè, láti wà láàyè ara wa, láti wà lára àwọn tí Olúwa kọjú sí ṣe lóore, lára àwọn tí Olúwa ṣe láàánú láti wà ní ilẹ̀ alààyè. Ọ̀pọ̀ ní ohun láti rí ọjọ́ òní yìí, ṣùgbọ́n wọn ò ní oore ọ̀fẹ́. A dúpẹ́ fún àánú tí a rí gbà. A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìbùkún tó péye tí a rí gbà láti wà ní orí ilẹ̀ alààyè, láti wá síwájú ìtẹ́ àánú, láti bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́, fún ìgbà àìní. A dúpẹ́ lọ́wọ́ Olúwa, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ wípé Olúwa wà pẹ̀lú wa. Bí kò bá ṣe wípé Olúwa pẹ̀lú wa ni, a ò bá ti di ẹni àná. Ìpinnu ọ̀tá ò bá ti ṣẹ ní orí wa, a ò bá ti ṣubú dànù, a ò bá ti kú sọ́nà bí èéfín. Ṣùgbọ́n Ọlọ́run àánú lọlọ́run wa, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run tó pọ̀ nínú àánú àti agbára, Ọlọ́run tó lọ́ra láti bínú, Ọlọ́run tí ó kún fún àánú àti ìfẹ́. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú àti ìfẹ́ Olúwa wa tí ó wà nínú Jésù Kristi, fún àwọn àyànfẹ́, fún àwa tí a gbàgbọ́. A dúpẹ́ Olúwa ṣeun, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, kábíyèsí ẹ gba ìyìn wa. A dúpẹ́ wípé ẹ ń pa lílọ bíbọ̀ wa mọ́. A dúpẹ́ wípé ẹ ń ṣọ́ wa, ẹ ń tọ́jú wa, ẹ ń pèsè fún àìní wa. Olúwa, ẹ̀yin ni ọpẹ́ yẹ, ẹ̀yin ni ìyìn yẹ. Ògo fún orúkọ yín ní òkè ọ̀run. A dúpẹ́ Olúwa fún gbogbo ogun tí ẹ ti mú wa borí. A dúpẹ́ fún gbogbo ogun tí ẹ ti ṣẹ́. A dúpẹ́ Olúwa, gbàdúrà wípé àṣẹ wọlẹ̀ ni ó ṣẹ wọn. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ ti dáríjì wá. A gbàdúrà Olúwa wípé ní ọdún tuntun yìí, a ò tún ní padà sínú ẹ̀ṣẹ̀, a ò tún ní padà sínú èérí, a ò ní padà sínú èébì, a ò ní padà sínú òkùnkùn. Olúwa, ẹ máa túbọ̀ máa tọpasẹ̀ wa. Nítorí ipasẹ̀ olódodo ó dàbí ìmọ́lẹ̀ tí ó mọ́lẹ̀ títí di ọ̀sán kan rí. Olúwa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó túbọ̀ máa mọ́lẹ̀ sí ipasẹ̀ wa. Ẹ tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. Ẹ darí wa sí ọ̀nà tí ó tọ́. Ẹ darí wa sí ọ̀nà ìyè, sí ọ̀nà ìbùkún, sí ọ̀nà àánú àti oore ọ̀fẹ́. Ẹ kọ́ wa láti sá fún ẹ̀ṣẹ̀. Ẹ kọ́ wa láti kórìíra ìwà ìkà àti ìwà búburú. Ẹ kọ́ wa láti fẹ́ òtítọ́, láti fẹ́ àánú, láti fẹ́ oore. Ẹ kọ́ wa láti jẹ́ olùṣe ìwà búburú, olùwà búburú. Olúwa, ẹ kọ́ wa mọ̀ ṣe. A ó máa yìn, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín ní orúkọ Jésù. Ní èní, ní àkókò yìí, a ó máa wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ẹ̀kọ́ tòní ó dá lé lórí ọ̀rọ̀ Jésù nínú ìwé Mátíù orí karùn-ún tó wí báyìí wípé olùbùkún fún ni àwọn aláàánú nítorí wọn ó rí àánú gbà. Olùbùkún fún ni àwọn aláàánú nítorí wọn ó rí àánú gbà. Ṣùgbọ́n ibi Mátíù yẹn gangan kọ́ ni a ó gbé yẹ̀wò ní àkókò yìí. A ó máa ka ìwé Rúùtù. A ó máa wo nǹkan tí ìwé Rúùtù ní sọ pẹ̀lú orí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lénìí. Ìwé Rúùtù ó jẹ́ ìwé tó kéré nínú Bíbélì. Kò ní ju bí orí mẹ́rin lọ, 4 chapters. Ṣùgbọ́n tá bá wo ìtàn tó wà níbẹ̀, ó jẹ́ ìtàn tí ó kún fún oríṣiríṣi ìfẹ̀yìnkọ́gbọ́n. Ìyẹn ni wípé ìtàn yẹn ó jinlẹ̀. Ó dẹ̀ jẹ́ ìtàn tí ó sọ tẹ́lẹ̀ nípa ìjọba Ọlọ́run àti nípa oore ọ̀fẹ́ tí a rí gbà nínú Jésù Kristi. Ìwé Rúùtù ó dá lé lórí obìnrin kan tí ó ń jẹ́ Naomi. Obìnrin Naomi yìí, òun àti ọkọ rẹ̀ tó jẹ́ Elimelech, wọ́n jẹ́ ará ìlú Bethlehem, Judah ní ilẹ̀ Israel. Ní ayé ìgbà yẹn lọ́hùn, ìyàn mú ní ilẹ̀ Israel. So àwọn tọkọtìyàwó wá ní kàkà kí àwọn jókòó, káwọn máa kú nínú ebi, káwọn wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, ni àwọn méjèèjì bá mú ọ̀nà àjò wọn kù. Wọ́n lọ sí ilẹ̀ àjèjì, ilẹ̀ Moab.
Wọ́n dẹ̀ wà ní ilẹ̀ Moab fún bí ọdún mẹ́wàá. Níbi tí wọ́n wà tó ti ṣe àtìpó ní ilẹ̀ Moab, òun ni ọkọ kú sí, ìyẹn Elimelech. Lẹ́yìn tí Elimelech kú, àwọn ọmọ rẹ̀ méjèèjì, Mahlon àti Chilion, wọ́n ti di ọ̀dọ́ ní ilẹ̀ àjèjì. Kódà àwọn méjèèjì ti fẹ́ yàwó, ṣùgbọ́n ọkùnrin méjèèjì náà, àwọn náà tún fò ṣánlẹ̀, wọ́n kú. Ó wá kù Naomi pẹ̀lú àwọn ọmọ méjì, àwọn obìnrin ìyàwó àwọn ọmọ ẹ̀ méjèèjì. Obìnrin méjì yẹn ó jẹ́ Ruth àti Orpah. Nígbà náà, lẹ́yìn tó ṣe díẹ̀ ni wọ́n gbọ́ ìròyìn wípé Ọlọ́run ti rántí àwọn èèyàn ẹ̀. Oúnjẹ ti wà ní ilẹ̀ Bethlehem padà, ìlú ti tòrò. Ọlọ́run ti fún wọn ní ọkà. Lọ́yìn Ruth wá ní Naomi wá ní ó dá àti padà sílé ti tó, ó ti yá láti padà síbi tí òun ti ń bọ̀. Àwọn ọmọ méjèèjì bá ní àwọn máa tẹ̀lé yín o. Ìyá bá ní níbo ni ẹ̀ ń tẹ̀lé mi lọ? Kò ṣeé ṣe, èmi ti darúgbó, ṣùgbọ́n ẹ̀yin ṣì ní ọjọ́ lórí dáadáa. Ẹ ṣe padà sí ilẹ̀ yín, ẹ padà sọ́dọ̀ àwọn òbí yín, bóyá a lè sọ ẹ tún sì lè rí ọkọ tó máa fẹ́ yín. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn méjèèjì kágídí borí, nígbà tó ṣe díẹ̀ ni Orpah bá yí ọkàn padà, tó bá padà sílé. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ wípé olùbùkún fún òun ni àwọn aláàánú, nítorí tí wọ́n rí àánú gbà. Tá bá wo ìtàn Ruth, a máa rí wípé Naomi tó jẹ́ àna ẹ̀, tó jẹ́ ìyá ọkọ ẹ̀, ó fi àánú hàn fún Ruth ní gbígbà mọ́ra àti fi mímú lọ sí ilẹ̀ Judah, Bethlehem Judah tí ó ti ṣẹ̀ wá. Àánú tí ó fi hàn, ó jẹ́ ohun tí a lè fi ṣe àpèjúwe tàbí fèyí kọ́gbọ́n, tí a lè kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára rẹ̀. Àti wípé ìfẹ́ àti ìbáṣepọ̀ tó wà láàrin Ruth àti Naomi, ó jẹ́ ohun tí ó ṣe é mú yangàn, tí ó ṣe fi ṣe àpẹẹrẹ rere láàrin àwọn obìnrin ayé òde. Ìyẹn ni pé àwọn obìnrin ìsìn, wọ́n ní ẹ̀kọ́ púpọ̀ láti kọ́ lára Ruth àti Naomi, lára ìbáṣepọ̀ tó wà láàrin Ruth àti Naomi. Tá bá wo ìtàn yẹn dáadáa, torí àkókò a ò lè yànnàná ẹ̀ fínífíní, ṣùgbọ́n ní àsìkò títí wa, tá bá wo ìtàn yẹn dáadáa, a máa rí wípé bí Naomi ṣe gba Ruth níyànjú, tí Ruth dẹ̀ tẹ̀lé, ni ó fi jẹ́ òun ló ṣe okùnfà ọkọ tí Ruth padà fẹ́ ní ìgbẹ̀yìn. Ìyẹn ni wípé tí a bá ń gbọ́ ìmọ̀ràn rere tàbí ìmọ̀ràn gidi, yóò ṣe wá ní àǹfààní gidigidi, yóò ṣe wá láǹfààní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tá bá tẹ̀lé ìmọ̀ràn asán, tá bá tẹ̀lé ìmọ̀ràn èké, ìmọ̀ràn àwọn tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, yóò fa ìjákulẹ̀ àti yóò fa ẹkún ní ọjọ́ ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ní ayé ìsìn ni wọ́n fún àwọn ọmọ wọn ní ìmọ̀ràn búburú. Kí ni ká ti gbọ́ wípé òbí ń kọ́ ọmọ ní ìwà búburú, òbí ń kọ́ ọmọ obìnrin láti tẹ̀lé ọkùnrin fún owó, òbí ń kọ́ àwọn ọmọ ọkùnrin láti ṣe yahoo. Wọ́n mú àwọn ọmọ wọn lọ sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n àdúgbò tó máa kọ́ wọn bí wọ́n ṣe máa tẹ bọ́tìnì, bóyá máa gba owó jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan búburú tí ó ń ba àwùjọ jẹ́, àwọn nǹkan tí Ọlọ́run yóò dẹ̀ fi ṣe ìdájọ́, òun nìkan wọ̀nyí. Nítorí náà, gẹ́gẹ́ bí a ṣe ń sọ wípé olùbùkún fún òun ni àwọn aláàánú, nítorí wọ́n rí àánú gbà. Tá bá ṣàánú àwọn ọmọ wẹrẹ wa, a ó tọ́ wọn ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ́. Ṣùgbọ́n tí a ò bá ní àánú àti ìbẹ̀rù Ọlọ́run, a ó kọ̀ máa wò wọ́n níran bó bá ṣe ń bàjẹ́ sí. Ní àkótán, ẹ jẹ́ á wo ìwé Títù orí kejì láti ẹsẹ̀ kínní nítorí àkókò. Ṣùgbọ́n ìwọ máa sọ ohun tí ó yẹ sí ẹ̀kọ́ tí ó yè kooro,
Kí àwọn àgbà ọkùnrin jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì, ẹni ọ̀wọ̀, aláìrékọjá, ẹni tí ó yè kooro ní ìgbàgbọ́, ní ìfẹ́, ní sùúrù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn àgbà obìnrin jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà, kí wọ́n má jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn tàbí ọ̀mùtí, bí kò ṣe olùkọ́ni ní ohun rere. Kí wọn kí ó lè tọ́ àwọn ọ̀dọ́mọbìnrin láti fẹ́ràn àwọn ọkọ wọn, láti fẹ́ràn àwọn ọmọ wọn, láti jẹ́ aláìrékọjá, mímọ́, òṣìṣẹ́ nílé, ẹni rere, àwọn tí ń tẹríba fún àwọn ọkọ wọn, kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó má ṣe di ìsọ̀rọ̀ òdì sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ó gba àwọn ọ̀dọ́mọkùnrin níyànjú láti jẹ́ aláìrékọjá. Ibi tí a fẹ́ gbé yẹ̀wò gidigidi òun ni ibi tí ó ti sọ fún àwọn obìnrin láti ṣe kíni o. Ó sọ fún àwọn obìnrin àgbà kí wọ́n kọ́ àwọn obìnrin ọ̀dọ́ láti fẹ́ràn àwọn ọkọ wọn, láti fẹ́ràn àwọn ọmọ wọn, láti jẹ́ aláìrékọjá, láti jẹ́ mímọ́, láti jẹ́ òṣìṣẹ́ nílé, láti jẹ́ ẹni rere, láti tẹríba fún ọkọ. Ìyẹn ni pé tá bá wo àwùjọ, ara nǹkan tí ó ń fà tí àwùjọ fi ń bàjẹ́ sí àgàgà nínú ìjọ Ọlọ́run, òun ni wípé àwọn obìnrin àgbà wọn ò jẹ́ olùtọ́ àti olùkọ́ni ní ìwà rere fún àwọn obìnrin ọ̀dọ́. Ìyẹn ni pé tí a bá ń péjọ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kristẹni, kí ni àwòkọ́ṣe tí àwọn àgbà tí wọ́n fún àwọn ọ̀dọ́? Ṣé àwòkọ́ṣe wípé kákọjọ ṣe àǹkóò, kájọ lọ sí patí, kájọ káàkiri ìwọ́de, káàkiri kákọjọ máa jókòó máa sọ̀rọ̀, àbí wọ́n kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ tí yóò ṣe ẹbí láǹfààní? Ohun tí ìwé Rúùtù ohun tí ìwé Rúùtù sọ tó lágbára jù òun nìyẹn. Ìyẹn ni wípé bí obìnrin àgbà ṣe tọ́ obìnrin ọ̀dọ́ títí di ìgbà tí ó sìn dé ibi tí ẹ̀rù ti níbà, títí tí ó fi sin ọ̀dọ́bìnrin yìí dé ilẹ̀ ìlérí bí ká ti pè. So lákòótán ará, lẹ́ẹ̀kan sí olùbùkún fún òun ni àwọn aláàánú, nítorí wọ́n rí àánú gbà. Kí Ọlọ́run kí ó kọ́ wa mọ̀ ṣe. Ìyẹn ni pé tá bá tún wo ìgbésí ayé Naomi, a máa rí wípé kò sí ẹni tí Olúwa ò lè rántí. Kò sí ayé ẹnikẹ́ni tí ó bàjẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tí Olúwa ò lè padà. Bí Naomi ṣe pohùnréré ẹkún pé òun ti rí ìdojúkọ, òun ti rí ìpọ́njú, òun pàdánù ọkọ, òun tún pàdánù ọmọ méjì. Ta ló lè sọ, ta ló lè mọ̀ wípé Ọlọ́run túbọ̀ wá mú ìkólọ ẹ̀ padà ní àbáṣepọ̀ tó wà láàárín òun àti Rúùtù. Ìyẹn ni pé ohun tí ó bàjẹ́ tẹ́lẹ̀ ó wá padà di ayọ̀, ó wá padà di ohun ìrọ̀rùn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run. Ìyẹn ni pé gbogbo àánú tí a bá ti ń fi hàn gẹ́gẹ́ bí ọmọ, tí a bá ń fi hàn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ènìyàn, kò tó àánú àti oore ọ̀fẹ́ tí Olúwa fúnra rẹ̀ fi hàn wá. Àti wípé Olúwa gangan, àwọn gan ni aláàánú jùlọ. Àánú Olúwa tí a rí gbà, òun ni à ń fi hàn fún àwọn ará wa. Ìyẹn ni pé ọpẹ́ ni fún Olúwa tí ó jẹ́ aláàánú gbogbo ènìyàn, aláàánú gbogbo ìṣẹ̀dá. Àánú Ọlọ́run òun ni a fi ń mí. Àánú Ọlọ́run òun ni a fi ń gbé ilé ayé ṣe rere. Adúpẹ́, ògo ni fún Olúwa. Adúpẹ́ Olúwa fún ọ̀rọ̀ ẹ̀yìn. Adúpẹ́ fún gbogbo ìyànjú tí a ti gbára wa ní àkókò yìí. Adúpẹ́ Olúwa wípé ẹ̀yin ni ọba olùṣe ohun gbogbo. Ẹ̀yin ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Olúwa ẹ dì wá mú títí dé òpin. Ayé yìí kún fún rúdurùdu, ṣùgbọ́n ẹ ní kí a má bẹ̀rù, kí a má fòyà, nítorí wípé ẹ ti ṣẹ́gun ayé. Olúwa á máa yìn, a ó máa gbé yín ga. Ògo ni fún orúkọ yín ní òkè ọ̀run. Torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín, láé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo, ògo f'Olódùmarè.